wọ́n ní ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn lọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn rìn lọ sílùú Ìṣẹ́yìn. Ẹni tí ó yìn ni ó yìn ni, ẹni tí ò ní yìn ni kò ní yíyan. Kí ló dé tó ń sa gbogbo ipá láti tọmọ ènìyàn lọ́rùn? Ìrìn àjò ayé rẹ láàrin ìwọ àtẹlẹ́dàá rẹ ni. Bẹ́ẹ̀ ni, kò pọn dandan láti tọmọ èèyàn lọ́rùn. Jẹ́ n bi ọ́ ná, ànábì wo ló fẹ́ fi jọ ná? Ṣé o fẹ́ gbọ́? Kódà Ọlọ́run ọba pàápàá kò táwọn ènìyàn lọ́rùn. Bọ́lọ́run sì ṣẹ̀dá wa ni. Ó rí pé ẹni tó dúdú fẹ́ pupa. Èèyàn tó pupa wù ú láti jẹ́ dúdú. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ò táwọn ènìyàn lọ́rùn. Tó o bá wá ń gbìyànjú, tó ń sa gbogbo ipá láti tẹ́ wọn lọ́rùn, ó kàn para rẹ ni. Ọlọ́run ọba mi ń gbọ́. Ó kàn para rẹ ni. Ṣé o tó fẹ́ gbọ́? Nígbà tó o bá para rẹ tán, wọ́n ó tún máa ṣàròyé pé òkú dáa. Bọ́lọ́run sì ṣẹ̀dá àwọn ènìyàn ni. Tẹpá mọ́ṣẹ́ rẹ. Ṣohun tó tẹ́ ọ lọ́rùn. Ohun gbogbo tó bá ti ń mú dùnnú bá ọ tó ń fún ọ láyọ̀. Má pa á tì. Ìwọ ló ní ìgbésí ayé rẹ o. Ọlọ́run ọba mi ń gbọ́. Ìwọ ló ní ìgbésí ayé rẹ. Bí tó o bá ṣe ń lò ìgbésí ayé rẹ bá ti tẹ́ ọ lọ́rùn. Àbùṣebùṣe o. Sọ dáwọn ọmọ ènìyàn, Ọlọ́run ọba mi ń gbọ́, ò lè tẹ́ wọn lọ́rùn. Nítorí náà, ṣe bó o ti mọ. Ṣe bó o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n. Ní gbogbo ìgbà táwọn èèyàn tán bá ń wá wá wí nípa rẹ, sáà rí wípé o tẹ́ra rẹ lọ́rùn. Ohun tí ò ń ṣe ó sì ń fún ọ láyọ̀. Ó ti tán. O ò lè tẹ́ wọn lọ́rùn. Bọ́lọ́run sì ṣẹ̀dá wọn ni. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní tó o bá tún para rẹ, wọ́n ò tún lóòkú dáa. Bá a bá fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, tá a fẹ̀yìn sọ́wọ́ òsì, tá a wá fẹ̀yìn rìn lọ sílùú Ìṣẹ́yìn, ẹni tí ó yìn ni yóò yìn ni. Bẹ́ẹ̀ sì ni, ẹni tí ò ní yìn ni kò ní yìn ni o. Rántí wípé a kì í mọ̀ ọ́n gún, mọ̀ ọ́n tẹ̀ kí yẹn ewùrà kó mọ̀ lẹ́mọ o. Iṣẹ́ tó ní jẹ́ fún ọ lónìí nù o. Ó dìgbà kan náà. Ire o.